Kindly subscribe to our YouTube channel, see how to. Click on the subscribe button below and also click on the bell beside this. This will notify you once we drop a new video. Thank you. Give it up for Show My Age Mini. Show My Age Mini. Farabalẹ̀ Daniel. I will wait. Give it. I'll slap you. Am I your age mate? Farabalẹ̀ say. Show my age. Bring it on, DJ. Hey, mo fall. Farabalẹ̀ Good evening, everybody. I know you are not up to my age. As you can see me, I'm an elderly person. I spent all my life in Belgium. I'm a Belgian. Like I am right now, I think I'm the oldest man in the world. I'm the richest man. But don't take time. Aquila, third year university, Shina Pella. When you party, DJ, there's okay, Jacomo. Alright. Oh shit. Listen up, let's go. Oh yeah now. About Jano, about Jana. Yeah now. Where are this? Show my age, me. Why show my age, me? Listen up. Bro, listen. You don't get to play my underrate. Already show my age, me. Listen now. Man of cross me. Man of first seat. Swear game. You don't get to play my underrate. Already show my age, me. Man of cross me. Man of first seat. Meanwhile, my age is golden. Oh, my team train me. Baby, that one mommy. Oh, my new daddy. Ìjọba náà dákú. Visit the man back. Listen now, today end up. Listen. Ó ti fẹ́ ó ti kẹ́kẹ́ ti tó ní mi sẹ́yìn. Mo sáré lọ gbàdúrà wà láti rí ìsẹ́yìn. Ẹ̀yin bá owó ẹ̀dẹ̀ nílé fún ọmọ mi sẹ́yìn. Kọ́sí tí bàbá ìlú wa lọ́rùn bàbá mi lẹ́yìn. Ẹ̀yin ọmọdé kí ló dé tẹ́lẹ̀ mi tẹ́ sẹ́yìn. Ṣé torí ìfọ́gà ní gbogbo yìí fi lẹ́yìn? Èmi tẹ́ àwọn ìmọ̀jẹ̀ ti jọba olóko. Mo ti kàwé ní sísọ mi kì í ṣe olódo. Ọmọ mi tí mo lọ sọ ẹ̀jẹ̀ ṣe olóko. Ẹ bá mi bá kára kọ́ sáré fún mi ní ṣoko. Ní kékeré gbogbo ilẹ̀ máa sí gbogbo. Lágẹ̀rẹ̀ ìrìn àlọ́dọ̀ mo mi tọ́ ń pè ní yòyò. Tọ́ àwọn wà ní yàkọ̀yọ̀kẹ́ tó lè sáàbò. Ní kékeré mo sí pẹ̀lú lóbi tó lè ṣe. Mo lè tú àpàlà mo lè fi àlà ń sáré. Ẹ bá mi gbàdúrà ẹ bá mi kálẹ̀ rí àlẹ́ ṣe. Ilé mi tó fẹ́ máa underrate mi. Ọ̀gbẹ́ni show my age mi ni. Listen, man of cross me. Man of first seat. Fún ẹ̀jẹ̀ mi. Ilé mi tó fẹ́ máa underrate mi. Ọ̀gbẹ́ni show my age. Listen, man of cross me. Man of first seat. Meanwhile, my age is golden. Oh, my team train me. They don't want mommy. Oh, my new daddy. Intelligent icon. Shina Bella. Listen, Obio. Ayé sì wà fún ẹ láti lọ́mọdún àbí ẹ̀ ṣe. Pápá gbogbo má jẹ́ kọ́ máa. Gbogbo alábàdà ti dájú Messi ilé kéke. Nínú fúbọ́ọ̀lù náà bí ètò òní fẹ́ léke. Gbogbo ọmọ kékeré ló lákà ní ọdún rèké. Lọ́ba ṣe ẹ̀ lọ́ba tí wọ́n bẹ̀rẹ̀ ẹ̀rẹ́ kéke. Nínú ilé àwọn pàdé mi tó ń jẹ́ léke. Gbogbo òbí ló gbàdúrà kọ́ mọ́ àwọn tókè. Lọ́ba tí wọ́n tó yà fẹ́ bà wá náwó àrókè. Lọ́ba jẹ́ ìtẹ́kọ̀bìnrin wá lọ́dọ̀ ṣe kù ṣe. Òòrùn wo ohun táwọn ṣe fowó ṣe. Wọ́n fowó ra lè rọ́kọ́lé sáré fowó ṣe. Òjì pépé. Wọ́n ti yí sókè lọ́rùn. Listen now, let's go. Ó yá gbọ́, ẹ́bà. Kí ló dé tó fẹ́ bá ọ̀dà lẹ́yìn? Ọ̀gbẹ́ni show my age mi. Man of cross me. Man of first seat. Fún ẹ̀jẹ̀ mi. Shina Bella. Listen, ọ̀gbẹ́ni show my age mi. Man of cross me. Man of first seat. Fún ẹ̀jẹ̀ mi wá. Ambode. Bọ́lá Tinubu. Aliko Dangote. Fẹ́mi Ọ̀tẹ́dọ́lá. IBD Dende. Koko Master. Pasuma Wonder. Listen, Abuela yìí. Ọ̀túnba Cash. Jasawa. Eba. All right, thank you. Now, before I leave, I want to make one statement. There is ability in disability. I've always believed in myself, and I'm here today. Thank you, and true fella. Go to pageant.
Thank you so much for watching our videos. And importantly, you need to subscribe because we drop videos almost every day. And how to subscribe? There's exactly everything. Gua TV. Click on it. You see a subscribe button. Click on the subscribe button. That's so. And if you have a big show coming up, any event, you can call us.